tó ń gbé níbi gíga. Ìwọ ni mo wá gbéga. Kí lẹ ti sọ? Ìwọ ni mo wá gbéga. Kábíyèsí. Ìwọ ni mo wá fìyìn fún. Ọlọ́run mi. Ọlọ́run mi. Tó ń gbé níbi gíga. Ìwọ ni mo wá gbéga. Ẹ jẹ́ ká gbéga o. Ìwọ ni mo wá gbéga. Ìwọ ni mo fìyìn fún. Ìwọ ni mo wá fìyìn fún. Ọlọ́run mi. Ọlọ́run mi. Tó ń gbé níbi gíga. Ìwọ ni mo wá gbéga. Mo wájú mo ẹ̀yìn. Mo ọ̀tún mo òsì. Mo òkè mo wọlẹ̀. Ọpẹ́ ló yí mi ká. Ìwọ ńkọ́? Mo wájú mo ẹ̀yìn. Mo ọ̀tún mi. Mo ọ̀tún mo òsì. Mo òkè mo wọlẹ̀. Òkè mo ṣe bọ́pẹ́ ṣe bọ́pẹ́. Ọpẹ́ ló mo wo wájú mo rágbára yín o. Mo wo ọ̀tún mo rọ́wọ́ yín o. Mo wo òkè mo rí ìyanu. Ṣe bọ́pẹ́ ló yí mi ká. Ìwọ ńkọ́? Mo wájú mo ẹ̀yìn. Mo wo ọ̀tún mi. Mo ọ̀tún mo òsì. Mo wo òkè mo wọlẹ̀. Òkè mo ọpẹ́ o. Ọpẹ́ ló yí mi ká. Ọpẹ́ ló
He is going to say a prophetic word into our life. The Lord of hosts, ó ti dúró dè wá ní 2021 láti ṣe agbára, láti ṣiṣẹ́ ńlá. Hallelujah. Hey. In 2021, ìfẹ́ Olúwa ni ó ṣẹ. See me. Ìfẹ́ Olúwa ni ó ṣẹ. Báyé fẹ́, báyé kọ̀ o. Ìfẹ́ Olúwa ni ó ṣẹ. Èmi ẹ̀fẹ̀, ìfẹ́ Olúwa ni ó ṣẹ. Tìletìle, tọmọtọmọ, tọkọtọkọ. Ìfẹ́ Olúwa ni ó ṣẹ. Báyé fẹ́, báyé kọ̀ o. Báyé fẹ́. Ìfẹ́ Olúwa o. Hey. Ní 2021 ìfẹ́ Olúwa ni ó ṣẹ. Èmi á di aláyọ̀, èmi á di olóríire, èmi á rọ́mọ gbẹ́jọ́, èmi á ríṣẹ́ rere, èmi á kọ́lé mọ́lé, èmi á ra mọ́tò, èmi á ní àlàáfíà. Báyé fẹ́, báyé kọ̀ o. Ìfẹ́ Olúwa ni ó ṣẹ. Ìfẹ́ Olúwa ni ó ṣẹ. Ìfẹ́ Olúwa ni ó ṣẹ. Báyé fẹ́, báyé kọ̀ o. Ìfẹ́ Olúwa o. Ẹ sọ ìfẹ́ Olúwa ni ó ṣẹ. Ìfẹ́ Olúwa ni ó ṣẹ. Ìfẹ́ Olúwa ni ó ṣẹ. Óyá o. Báyé fẹ́, báyé kọ̀ o. Ìfẹ́ Olúwa ni ó ṣẹ. I want you to look at your neighbor. Say neighbor. Neighbor. I can't hear you. Say neighbor. Neighbor. Óyá o. Óyá o. Ọmọ Jésù, óyá ká jọyọ̀ ní 2021. Óyá o. Óyá. Óyá o. Hey. Ọmọ Jésù, óyá ká jọyọ̀. Èmi ayọ̀. Óyá o. Óyá o. Hey. Ọmọ Jésù, óyá ká jọyọ̀. Ó ti yá. Óyá o. Ó ti yá. Óyá o. Óyá o. Ọmọ Jésù, óyá ká jọyọ̀. One more time. Óyá o. Tìletìle, tẹ̀bítẹ̀bí. Óyá o. Lórúkọ Jésù. Ọmọ Jésù, óyá ká jọyọ̀. Lórí ọkọ. Óyá o. Óyá ẹ jẹ́ ká jó, ẹ jẹ́ ká yọ̀. Óyá o. Ọmọ Jésù, óyá ká jọyọ̀. Àwọn aláyọ̀dà. I want you to shout hallelujah. Hallelujah. Má jẹ́ kí lọ́lọ́fọ́. Má jẹ́ kí lọ bí mo ti wá ní 2020. Jesus, bàbá mi mo wá sọ́dọ̀ rẹ lónìí o. Má jẹ́ kí lọ́lọ́fọ́. Ṣé bàbá mi mọ́? Òde o. Mo wá sọ́dọ̀ rẹ
tẹ̀bí tọkàntọkàn. Má jẹ́ kí. Bàbá má jẹ́ kí n lọ lófo. Lọ lófo. Má jẹ́ kí o. Má jẹ́ kí. Má jẹ́ kí n lọ lófo. Lọ lófo. Má jẹ́ kí n lọ lófo, Jésù. Má jẹ́ kí. Má jẹ́ kí. Lọ bí mo ti wá. Bàbá mi mọ́. Ó wá sọ́dọ̀ rẹ̀ lónìí o. Má jẹ́ kí. Hallelujah. Hallelujah. You're happy to be tonight. Shout hallelujah. Ìgbà mi ń bẹ ní ọwọ́ rẹ̀. Hymn 173. Hymn 173. Ìgbà mi dọwọ́ rẹ̀. Mo fẹ́ kó wà níbẹ̀. Hymn 173. jẹ́ kí a jókòó.
kíkà wà láòrí nínú ìhìnrere ti Mark orí 5 a ó kà á láti ẹsẹ̀ 22 títí dé ẹsẹ̀ 29. Mark orí 5 ẹsẹ̀ 22 títí dé ẹsẹ̀ 29. Our Bible portion is taken from the book of St. Mark, chapter 5, which I read from verse 22 to 31. Mark chapter 5, 22 to 31. Ó kà báyìí wípé sì wò ọ̀kan nínú àwọn olórí sínágọ́gù tí à ń pè ní Jáírù wá sọ́dọ̀ rẹ̀ nígbà tí ó rí ó wólà lẹ́bàá ẹsẹ̀ rẹ̀ ó sì bẹ̀ ẹ́ gidigidi wípé ọmọbìnrin mi kékeré wà lójú ikú, mo bẹ̀ ọ́ kí o wá fi ọwọ́ rẹ lé e kí a lè mú un lára dá, òun ó sì yè. Jésù sì bá a lọ, ọ̀pọ̀ ènìyàn sì ń tọ̀ lẹ́yìn, wọ́n sì ń há a lé àyè. Ọmọbìnrin kan tí ó ti ní ìsun ẹ̀jẹ̀ lé ọdún 12, ẹni tí ojú rẹ̀ sì rí ohun púpọ̀ lọ́dọ̀ ọ̀pọ̀ àwọn oníṣègùn, tó sì ti ná ohun gbogbo tí ó ní tán tí kò sì sàn rárá, ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀ ó ń pọ̀ síwájú. Nígbà tí ó gbúròó Jésù, ó wá sẹ́yìn láàrin ọ̀pọ̀ ènìyàn, ó fọwọ́ kan aṣọ rẹ̀, nítorí ó wí pé bí mo bá sáà lè fi ọwọ́ mi kan aṣọ rẹ̀, ara mi yóò dá. Lọ́gán ní ìsun ẹ̀jẹ̀ rẹ̀ sì ti gbẹ, òun sì mọ̀ lára rẹ̀ pé a mú òun lára dá nínú àrùn náà. Lọ́gán Jésù sì mọ̀ nínú ara rẹ̀ pé àṣẹ ti ara òun jáde, ó sì yí padà láàrin ọ̀pọ̀ ènìyàn, ó sì wí pé ta ló fi ọwọ́ kàn mí bí aṣọ. Ẹsẹ̀ 29 tí ó kẹ́yìn. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì wí fún un pé ìwọ rí bí ìjọ ènìyàn ti ń há ọ ní àyè, ìwọ sì ń wí pé ta ló fi ọwọ́ tọ́ mi. Báyìí ni a parí ẹ̀kọ́ náà, kí Olúwa kí ó bùkún ọ̀rọ̀ rẹ̀. Hallelujah. Hallelujah. You can do better than that. Hallelujah. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fún alásàlẹ̀ yìí. Giving me tonight, Àánú ni mo rí gbà bí ènìyàn ọmọ kékeré láàrin ìjọ Ọlọ́run. I've received mercy as a small child in the midst of the church of God. Wọ́n ní kí n gbà wá níyànjú kí a tó bẹ̀rẹ̀ àdúrà tálẹ́ yìí. I was told to admonish us tonight before we start prayers, Mo sì fẹ́ gbà ọ́ níyànjú. and I want to admonish us. Mo sì fẹ́ kó o gba Ọlọ́run gbọ́ pẹ̀lú mi. And I want you to believe God along with me. Mo pe àkọ́rí ọ̀rọ̀ yìí ní kí ni ìpinnu rẹ? The title of my admonition tonight is, what is your plan? Kí ni ìpinnu rẹ? Your What? determination What is your determination? for this year that we are looking ahead for. Nínú ọdún tí à ń wọ̀nà fún yìí, kí ni ìpinnu Mo fẹ́ kó o rẹ? mọ̀ pé ọdún tí à ń wọ̀ yìí, I want you to know that the year we are going into, bàbá fún wa ní ìdánilójú ọ̀nà pé yóò jẹ́ ọdún àṣeyọrí pẹ̀lú ìrọ̀rùn. our Father in the Lord assured us that it's going to be a year of easy success for us. Ìyẹn kò túmọ̀ sí pé kò ní sí ìpèníjà nínú ọdún yẹn. And that doesn't mean that there won't be challenges in the year. Nínú ọ̀rọ̀ àná ni mo ti bẹ̀rẹ̀ sí gbéyẹ̀wò pé ọdún tí a pè ní ọdún àṣeyọrí pẹ̀lú ìrọ̀rùn yìí, From kí ni yóò túmọ̀ sí? the words tonight, I've been meditating that this year that is being called the year of success, what does it mean? Mo fẹ́ kó o mọ̀ pé nínú ọdún yẹn ìpèníjà yóò wà nínú rẹ̀. I want you to know assuredly in this year there will be challenges, Ṣùgbọ́n àṣeyọrí rẹ̀ ó dájú. but the success is sure. Bí o bá lè gbàgbọ́ pẹ̀lú mi lálẹ́ yìí, If you can believe with me tonight, tí o sì mọ̀ pé oníṣẹ́ ṣe nínú àdúrà. and you know that you have work to do in prayer, Owó àdúrà, owó rẹ ni owó mi ni. the business of prayer is your business and my business. Iṣẹ́ èmi àti ọlálẹ́ yìí nìyẹn. That is our work tonight. Bí o bá lè ṣe kárakára,
If you can do it earnestly, tí o lè gbà tọkàntọkàn. and you can pray it fervently from your heart, Mo gbàgbọ́ lálẹ́ yìí pé I believe tonight ohun tá a pè lẹ́gàn ọjọ́ pípẹ́, that the reproach of old, ohun tá a pè ní àìní ọjọ́ pípẹ́, that what that we have called the cry, àìní ọjọ́ lack, pípẹ́, the lack that has been there for long. yóò di àtàn lórúkọ Jésù. Amen. It shall become history in Jesus' name. Ibi tí a kà lálẹ́ yìí yẹn, Where we read tonight, ó sọ nípa balógun kan fún wa talk about a centurion tí a pè ní Jáírù, called Jairus, ẹni tí ọmọbìnrin rẹ̀ ń ṣàìsàn, whom the daughter was sick, tó sì tọ̀ Jésù wá. and he went before Jesus, Bí ìwọ náà ṣe wá lálẹ́ yìí, just as you have come tonight. Jésù ti tẹ́tí sí, And Jesus listened to her, ó sì pinnu láti bá lọ ilé rẹ̀. and he was determined to follow him to his house. Ṣùgbọ́n ṣe ni láàánú But it unfortunate, níbi tó ti ń lọ. as he was going, Bíbélì wí pé àwọn ènìyàn há Jésù. the Bible said, and Jesus was caged Ìyẹn ni pé by multitude. ènìyàn há Jésù. Multitude caged him. Kò ráàyè àtẹ́ǹtì sí ẹni tó nílò rẹ̀. He couldn't attend to the person that needed him. Kò nílò gbọ́ bùkátà ẹni tó fẹ́ tó ní bùkátà. He was unable to cater for the need of the person that needed Jésù him. ò ní kankan láti lọ àtẹ́ǹtì sí ìní rẹ̀. Jesus was unable to go and attend to the need of that person. Nínú àtètè gbégbéra Jésù yẹn In Jesus not being able to move on time, ní ìròyìn kan tọ̀ wá láti ilé. a news came forth from home. Arákùnrin Brother, ọkùnrin tó lọ pè yìí, the man that you have gone to a call, mọ̀ kó lè ṣe ohun tó ń fẹ́. we know that he can do that which you Ó wanted. ti bọ́ sórí. Ó ti bọ́ sórí. But unfortunately, it is late. Ọmọ tó torí ẹ̀ wá pé Jésù ti kú. The child in whom you came to call Jesus Torí is rẹ̀ dead. má jọ rẹ̀ lẹ́nu. Therefore, bother not yourself Mo anymore. gbàdúrà fún ọ lálẹ́ yìí. I pray for you tonight. Gbogbo agbára tí ó hà ọ́ Every power that will cage you lọ́nà àṣọdí 2021 to succeed in kí o 2021, tó wọnú bẹ̀. before you enter into the year, Olúwa yóò ṣe mọ́ṣẹ́. Amen. God will deal with them. Mo ní agbára tí ó hà ọ́ The power that will cage you, tí ò ní jẹ́ kí àṣeyọrí ó rọ̀ Ọlọ́run tọ́yọ̀ that will not 21. make success to be easy for you in Mo wí lórúkọ 2021. Jésù. I say in the name of Ẹni tó ní Jesus, gbogbo agbára láyé àti lọ́run. the one that has power in heaven and earth, Irú ìpèníjà bẹ́ẹ̀. such challenge, Irú ènìyàn bẹ́ẹ̀. such person, Lórúkọ Jésù yóò di ìtàn. Amen, will become history. Ọmọkùnrin yìí This man kò ro ohun tí ènìyàn sọ. did not think about what man said. Ó mọ̀ pé Jésù ti lè ṣe é. He knew that Jesus can do it. Kò tí ì bàjẹ́ kọjá àtúnṣe. It has not gone beyond the state of brinkmanship. Kò tí ì kọjá ìdásí Jésù. It is not beyond the intervention of Jesus. Kí ni wọ́n náà rò lọ́kàn rẹ? What are you thinking in your heart? Tó rò pé kọjá àtúnṣe dókítà. That you think is beyond the repair or the amendment of doctors. Tó kọjá ìyànjú ènìyàn. That is beyond the effort of man. Mo ń sọ nípa ọkùnrin kan lálẹ́ yìí fún ọ. I'm talking about a man to you tonight. Ẹni tí mo rí àánú gbà lọ́dọ̀ rẹ̀. The one in whom I've received mercy from. Bí o bá lè pinnu bí Jáírù ṣe pinnu. If you can determine in your heart the way Jairus was Bí o determined. bá lè ní ìgbájúmọ́ lálẹ́ yìí. If you can be focused tonight. Tí o lè takú ti ọkùnrin lọ́rùn lálẹ́ yìí. And you can stay put on him tonight. Ohun gbogbo ní ṣíṣe. All things is possible. Mo ń ròyìn ọkùnrin kan fún ọ. I'm telling you about a man. Ọkùnrin kan fún ọ. A man. Ọkùnrin kan. A man. Ẹni tí ipá rẹ̀ ká ohun gbogbo. The one that is capable to do everything. Ẹni tí agbára rẹ̀ ká ohun gbogbo. The one that his power is able to do everything. Tó wá wo bí tí a kà yẹn o. Look at where we read. Obìnrin kan tó tọ́ Jésù àánú ìrìn àjò yẹn náà. In that same journey, a woman came before Jesus. Ó ti ń
ìsun ẹ̀jẹ̀ rẹ̀ ọdún 12 la pè é. She has been battling with the issue of blood for 12 years. ọmọbìnrin Jáírù tó kú yìí ọmọ ọdún 12 ni. The child of Jairus that was dead was equally 12 years old. àìsàn ọdún 12 ń wá Jésù kiri. A sickness of 12 years was seeking for Jesus. ọmọ ọdún 12 kú Jésù fẹ́ jíde. Equally, a child that was 12 years old was dead and Jesus. ìṣòro là kọjá. That means that there is no trouble or tribulation that you are passing through. No matter how long it has been, agbára Jésù ká. the power of Jesus is capable to do it. mo fẹ́ sọ orin kan tí ọkùnrin yẹn kọ fún ọ lálẹ́ yìí. I want to sing a song that man sang. Jáírù kọrin kan nínú ìrìn àjò yẹn. Jairus sang a song in that journey. èyí tó mú kí ó ràn án lọ́wọ́ láti takú di Jésù lọ́rùn. Which helped him to be able to stay put onto Jesus. bóyá o mọ orin yìí. I don't know if you know this song. orin yẹn wí pé. That song says, òní ni fàìnà ogun ayé mi òní ni fàìnà ogun ẹbí mi èèmọ̀ nídọ̀lá o ogun èṣù ẹgbọ́ ẹ̀mí mímọ́ ti fún mi nìdá máa jàjàyè orin tí Jáírù kọ nìyẹn. that was the song that Jairus sang. ó pinnu. He was determined òní ni sẹ́. that today is the day. ogun ayé yìí gbọ́dọ̀ parí lónìí. The battle of my life must end today. àìsàn mẹ́ gbọ́dọ̀ parí lónìí. The sickness of this my son must end àìní today. yẹn gbọ́dọ̀ parí lónìí. That lack must come to an end òfò today. yẹn gbọ́dọ̀ parí lónìí. That wastefulness must come to an end. orin oníṣòwò ẹ̀jẹ̀ náà kọ. And that was the same song Nínú that the orin yẹn. woman with the issue of blood sang. nínú orin yẹn. In the song, àwọn méjèèjì fi ayọ̀ padà sílé wọn. the two of them went home singing song of joy. mo fẹ́ kọ́ náà kọrin lálẹ́ yìí kí a tó I gbàdúrà. want you to sing that song before we pray. mo sì gbàgbọ́ And I believe, bí o bá gbàgbọ́ pẹ̀lú mi. if you believe along with me, tí o gbàgbọ́ pẹ̀lú Jésù tí mò ń ròyìn fún ọ yìí. and you believe with Jesus that I'm proclaiming to you, tó o gbàgbé oníṣẹ̀yàn tí mò ń sọ fún ọ yìí. and you receive this worker of tó miracle, o wo ti àìmọ̀rọ̀ sọ mi. and you did not look at my not being tó o wo fluent, ti ọjọ́ orí mi. and you equally did not consider tó my o wo age, tí mo wọ̀. and not consider what I put on, tó o gba Jésù gbọ́ pẹ̀lú mi. and believe Jesus along with me. ẹ jẹ́ àdúrà ẹsẹ̀ wa. Let us stand to our feet. a ó kọrin yẹn lẹ́ẹ̀mẹ́ta. We'll sing that song 3 a ó sì bẹ̀rẹ̀ times, sí gbàdúrà. and we'll begin to pray. mo gbàgbọ́ pé bí a ṣe ń gbàdúrà lálẹ́ yìí. And I pray as we pray tonight, ohunkóhun kó lè jẹ́ tó jẹ́ ìpèníjà wa. whatever may be our challenge, ó gbọ́dọ̀ parí pẹ̀lú àkókò tí a wà yìí. it must end with this season that we ó are. gbọ́dọ̀ wọnú ọdún tuntun lọ o. It must not enter into the new lórí year. mo fẹ́ kókó yẹn bí ẹni tó gbọ́ Ọlọ́run gbọ́. Therefore, I want you to sing that song like someone bí who ẹni believes tó God. fẹ́ fi òpin sí ìṣúra yẹn That lónìí. someone who wants to put an end to the tribulation of òní his ní or her life. fàìnà ogun ayé mi ó yá. òní ní fàìnà Ogun ayé mi. òní ní fàìnà ogun ayé mi ó yẹ méjì. òní ní fàìnà Ogun ayé mi. once again. òní ní fàìnà Ogun ayé mi. èèmọ̀ ní dọ́là o ogun wẹ̀sù ẹ̀gbọ́. èèmọ̀ ní dọ́là o ogun Èṣù ẹgbọ́. ẹ̀mí mímọ́ ti fún mi nídà máa jàjàyè. Ẹ̀mí mọ́ ti fi fún mi níjà, máa jàjàyè. òní ní fàìnà ogun ayé mi. ó òní ní fàìnà ogun ẹbí mi. ó èèmọ̀ ní dọ́là o ogun wẹ̀sù ẹ̀gbọ́. ẹ̀mí mímọ́ ti fún mi láyọ̀ máa jàjàyè. ó yá o òní ní fàìnà ogun ayé mi. ó kọ́ ni o. òní ní fàìnà ogun ayé mi. ó èèmọ̀ ní dọ́là o ogun èṣù ẹ̀gbọ́. Ẹ̀mí mímọ́ ti fún mi níjà ó máa jàjàyè. Amen. a ó kọ́ lẹ́ẹ̀mẹ́ta papọ̀. mo fẹ́ kó o kọ́ pẹ̀lú àgbẹ̀ni kó ń gbàdúrà ni. I want you to sing it like Mo fẹ́ kó o kọ́ someone bí who ẹni is tó praying, gbàgbọ́. like Ó yá, someone who òní ní believes. fàìnà ogun ayé. Òní ní fàìnà. Dọ́là o. Ogun èṣù ẹ̀gbọ́n. Ẹ̀mí mímọ́ ti fún mi níjà
ní fàánà ogun ayé mi. Òní ní fàánà ogun ayé mi. Ẹ máa ní dọ́là o. ogun èṣù ẹ̀gbọ́n. Ẹ̀mí mímọ́ ti fún mi níjà. Máa Jàjàyè. ó yá ẹ̀mí mímọ́ ti fún mi níjà o. Máa jà. Jàjàyè. Ẹ̀mí mímọ́ ti fún mi níjà o. Jàjàyè. Ẹ̀mí mímọ́ ti fún mi lágbára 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 o. Jàjàyè. Àmín. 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 Amen. Àmín. Amen. Ẹ̀yin ènìyàn Ọlọ́run, People of God, tí a bá wo ọdún tó parí lónìí yìí, if you look at the year that is ending today, à ń mọ̀ wípé ọdún tó le ni. we know that is a difficult year. Ọdún tó da ènìyàn láàmú ni. It is a year that troubled a lot of people. Ọdún tó pa àwọn ènìyàn lẹ́kún ni. A year that caused pain and anguish on a number of people. Ọdún tó fún ènìyàn ní ìnira ni ọdún yìí. It's a year that came along with hardship. Tẹ́ bá rántí àdúrà tí bàbá ń pè fún wa. We remember the prayer our Father in the Lord said unto Lánàá us yesterday, pé kí àṣeyọrí kí ó rọ̀ wá lọ́rùn. that success should be easy for us. Ojú wa ti rí nínú ọdún tá a wà yìí. Our eyes saw a lot of things in this year that we are in. Kò yẹ ká tún wọnú ọdún tó ń bọ̀ yẹn ká tún bẹ̀rẹ̀ wàhálà àti ìdààmú. We ought not to enter into this new year and start on a trouble note. Kí a tó wọ inú àdúrà yìí lọ, Before we go into this prayer, mo fẹ́ ká ké pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. I want us to shout on the name of Jesus 3 times. Kí a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. That we thank God. Ọwọ́ Ọlọ́run ló wà nínú ayé wa. The hand of God is in our life. Ààbò rẹ̀ ló dájú lórí wa. His protection is sure on us. You are God from beginning to the end. There's no place for argument. You are God all by yourself. You are God, oh, you are God from beginning to the end. There's no place for arguments. You are God all by yourself. One more time. You are God, oh, you are God from beginning to the end. There's no place for argument. Oh, You are God all by yourself. there is no place for argument. Kò sí ààyè fún àríyànjiyàn. Ọlọ́run ni Ọlọ́run yóò máa jẹ́. God will continue to be God. Ó ti ṣe ìyanu fún wa báyìí. He has done miracle for us now. Ó wá yẹ ká sọ fún yín pé bàbá ó mà ṣe o. We ought to tell him, Father, we thank you. Ó ti sìn wá la ọdún yìí kọjá lálàáfíà. He has seen us through this year, hail and hearty. Ó yẹ ká wá sọ fún yín pé bàbá àwa mú oore o. We ought to show him our appreciation. Ẹ já kígbe orúkọ Jésù yẹn. Let us shout the name of Jesus. Olúwa ó ṣé o. Lord, thank you. Pé mo la ọdún yìí já ní ayọ̀ àti àlàáfíà. I've told you this year, hail and Ó hearty. yá àdúrà. You are God from beginning to the end. There's no place for argument. You are God all by yourself. Hey. You are God from beginning to the end. There's no place for argument.
You are God all by yourself. You are God from beginning to the end. There's no place for argument. You are God all by yourself. Hosanna is the King of Kings. Hosanna to the Lord of Lords. Hosanna to the King of Kings. Eledumare o. Hosanna to the Lord of Lords. Hallelujah. Zelima Sintaya. Ẹ máa dúpẹ́ fún kí ẹ sì máa fi ìbùkún fún orúkọ rẹ̀. Ẹ máa dúpẹ́ fún kí ẹ sì máa bu ọlá fún orúkọ rẹ̀. Ọlọ́run tó pọ̀ ní ipá àti agbára. Ìwọ ló máa mú mi la ọdún yìí já. Ọ̀pọ̀lọpọ̀ ló ti bá 2020 lọ. Ọ̀pọ̀lọpọ̀ ni wàhálà ti dé bá. Ọ̀pọ̀lọpọ̀ ló wà nínú ìrora. Ọ̀pọ̀lọpọ̀ ló wà nínú ẹkún. Ọ̀pọ̀lọpọ̀ ní 2020 ti bá tiẹ̀ jẹ́. Ṣèbí àwa náà rèé. Ṣèbí àwa náà rèé. Ògbólógbòó ọdún 2020 ìwọ ló máa mú wa làájá. Ọlọ́run òkè ògo ó mà ṣe ó mà ṣe ó mà ṣe Jésù olùgbàlà ó mà ṣe Kaima Sita Kiriama Sataya. Elhima Sita Kariama Sitayaba. Osho Kara Sita. Iribaba Sita. Látọjọ́ ẹjọ́ kọrin ẹ̀ tí mo ti rìn mi ò rí
sítọ́lẹ̀ bàbá. Kí láti sọ o látọjọ́ tí mo ti rí. Ọlọ́run ìyanu. Èmi ò máa rí o. Irú Ọlọ́run èyí. Mi ò rí o. Ẹjọ́ tún kọ̀. Látọjọ́ tí mo ti rí. Ẹ kọrin ẹ dúpẹ́. Kábíyèsí o. Irú Ọlọ́run wo lèyí? Ọlọ́run ara tó ṣòun ńlá. Àràmàdà Ọlọ́run wo lèyí? Ọlọ́run ara tó ṣòun kí láti sọ. Irú Ọlọ́run wo lèyí? Jésù Ọlọ́run ara o tó ṣòun ńlá. Àràmàdà Ọlọ́run wo lèyí o? Ọlọ́run ara o tó. Ẹ wo iṣẹ́ Ọlọ́run. Ẹ wo iṣẹ́ Ọlọ́run. Ẹ wo agbára Ọlọ́run. Look at the power of God. Look at Ẹ his wo acts. ògo rẹ̀. Look at his glory. Ẹ wo ògo rẹ̀. Look at his glory. Ẹ wo agbára rẹ̀. Behold his power. Ẹ wo títóbi rẹ̀. Behold his Ẹ wo mightiness. títóbi rẹ̀. Behold his Ẹ mightiness. wo títóbi rẹ̀. Behold his mightiness. Irú Ọlọ́run wo lèyí? Ọlọ́run àrà tó ṣòun ńlá. Àràmàdà Ọlọ́run wo lèyí? Ọlọ́run àrà tó ẹ̀jẹ̀ kan o. Irú Ọlọ́run àrà o tó ṣòun ńlá. Àràmàdà Ọlọ́run wo lèyí? Ọlọ́run àrà tó ṣòun ńlá. Ẹ̀yin ènìyàn Ọlọ́run. People of God. Ó ti dé sáàárín wa. He has descended into our midst. Ó ti dé. He is here. Oníṣẹ́ àrà ti dé. The work of miracle is here. Ó ti dé láti bá wa rìnrìn àjò 2021. He has descended. He has come to undertake the journey of 2021 with us. Ẹ já wa bẹ Ọlọ́run lálẹ́ yìí. Let us beg God tonight. Olúwa, Lord, àwọn ẹ̀ṣẹ̀ tí mo ti dá tí mo ti ṣẹ̀. every sin that I have committed, Tó fẹ́ lọ fi ìyà jẹ mí ní 2021. I want to go and afflict me in 2021. Olúwa dáríjì mí lálẹ́ yìí. Lord, forgive me tonight. Kí ọdún yìí ó tó kásẹ̀ ńlẹ̀. Before this year rounds out. Gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tó fẹ́ lọ dúró sí 2021 láti fi ìyà jẹ mí. All the sin that want to go and lock in 2021 to afflict me. Olúwa dáríjì mí. Lord, forgive me. Ó yá àdúrà. Pray.
Jésù Olúwa wa. Amen. Àmín. Amen. Ṣáwa aládùúrà ti dé. Are we prayer warrior? Are we ready? Are we here? Ṣé ẹ rí oníkálukú ló máa ṣiṣẹ́ àdúrà ẹ o. You see, everyone will do the work of his or her prayer. Èdè tí bàbá pè fún wa lánàá nìyẹn. That was the call that our Father in the Lord called us unto yesterday. Wọ́n ní torí ti bẹ́ẹ̀ náà ṣe gbé wa dìde dúró. He said that is why he made us to stand. That was why he made us to stand up yesterday. Pé a ò gbọ́dọ̀ ṣe ọ̀lẹ nínú àdúrà gbígbà. We must not be lazy in the business of prayer. Ẹni tó bá lè gbàdúrà ló máa ṣẹ́gun ọdún tó ń bọ̀ o. It is only those who can pray that will conquer next year. Gbogbo wa náà la wà nínú ayé tá a rí bí ayé ṣe dà báyìí. We are all in the world and we can witness what the world has turned into. Gbogbo àwọn tó bá lè kígbe pé Jésù ni wọ́n ó lu àlùyọ ní 2021. It is only those who can call on Jesus that will have breakthrough in 2021. Ẹja kọrin yìí sí Ọlọ́run. Let us sing this song unto Lord. Mo fẹ́ ká mú ọwọ́ wa ní méjì méjì. I want us to take our hands 2 by 2. Èmi mọ̀ pé ó wà Ọlọ́run bàbá lọ́lá ó yá. Èmi mọ̀ pé ó wà Ọlọ́run bàbá lọ́lá. Èmi mọ̀ pé ó wà Ọlọ́run àkàndé lẹ́dẹ̀. Èmi mọ̀ pé ó wà Ọlọ́run àkàndé lẹ́dẹ̀. Èmi mọ̀ pé ó wà Ọlọ́run gbogbo àgbáyé. Èmi mọ̀ pé ó wà Ọlọ́run gbogbo àgbáyé. Dìde nínú agbára rẹ̀ ó yá o. Dìde nínú agbára rẹ̀. Ẹ jẹ́ kí n wá kọ́ báyìí. Èmi mọ̀ pé ó wà Ọlọ́run bàbá lọ́lá. Èmi mọ̀ pé ó wà Ọlọ́run àkàndé lẹ́dẹ̀ o. Èmi mọ̀ pé ó wà Ọlọ́run gbogbo àgbáyé. Dìde nínú agbára rẹ̀ kí lẹ ti sọ òye. Èmi mọ̀ pé ó wà Ọlọ́run bàbá lọ́lá. Óyá óyá Èmi óyá. mọ̀ pé ó wà Ọlọ́run àkàndé lẹ́dẹ̀. Hey! Èmi mọ̀ pé ó wà. Ọlọ́run gbogbo àgbáyé. Dìde nínú agbára rẹ̀. Ah! Èmi mọ̀ pé ó wà Ọlọ́run bàbá lọ́lá. Èmi mọ̀ pé ó wà síbẹ̀ Ọlọ́run àkàndé lẹ́dẹ̀. Ah! Èmi mọ̀ pé ó wà Ọlọ́run gbogbo àgbáyé. Dìde nínú agbára rẹ̀. Èmi mọ̀ èmi mọ̀ èmi mọ̀ o. Èmi mọ̀ pé ó wà Ọlọ́run bàbá lọ́lá. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni èmi mọ̀ yes. Ọlọ́run àkàndé lẹ́dẹ̀. Kábíyèsí o. Èmi mọ̀ pé ó wà Ọlọ́run gbogbo àgbáyé. dìde nínú agbára rẹ̀. Ha! Èmi mọ̀ pé ó wà Ọlọ́run bàbá lọ́lá ní 1930. Èmi mọ̀ pé ó wà Ọlọ́run àkàndé lẹ́dẹ̀. Kábíyèsí èmi mọ̀ pé ó wà Ọlọ́run gbogbo àgbáyé. Dìde nínú agbára rẹ̀. Óyá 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 Èmi óyá mọ̀ pé ó óyá. wà Ọlọ́run bàbá lọ́lá. Èmi mọ̀ pé ó wà Ọlọ́run àkàndé lẹ́dẹ̀. Hey! Hey! Èmi mọ̀ pé ó wà Ọlọ́run gbogbo àgbáyé. Dìde nínú agbára rẹ̀. Ọlọ́run ìyanu o. Dìde. Nínú agbára rẹ̀. Ọlọ́run ayọ̀ bàbá lọ́lá. Dìde nínú agbára rẹ̀. Ọlọ́run àkàndé lẹ́dẹ̀ o. Dìde nínú agbára rẹ̀. Ọlọ́run káyọ̀dé ọmọ ní iyì o. Nínú agbára rẹ̀. Ọlọ́run ìyanu dìde. Dìde nínú agbára rẹ̀. Dìde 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 fún wa o. Dìde nínú agbára rẹ̀. Alágbára dìde dìde. Dìde Ọ̀yá. nínú agbára rẹ̀. Oníṣẹ́ ọ̀la dìde o. Dìde nínú agbára rẹ̀. Dìde dìde dìde. Dìde nínú agbára rẹ̀. Ọwọ́ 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 ọwọ́. Nínú Hey! agbára rẹ̀. Dìde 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 dìde. Nínú agbára rẹ̀. Alágbára dìde. Dìde nínú agbára rẹ̀. Óyá dìde dìde. Dìde nínú agbára rẹ̀. Óyá dìde dìde. Dìde nínú agbára rẹ̀. Óyá dìde dìde o. Dìde
nínú agbára rẹ̀. Ó yá dìde o. Dìde nínú agbára rẹ̀. Àmín. Amen. Ẹ já sọ fún Ọlọ́run. Let us tell God, Olúwa Lord, tógun bá dìde sí mi ní 2021. if war rise against me in 2021, Olúwa bá mi dojúkọ ogun yẹn. Lord, face that war for me. Anywhere tógun yẹn bá gbà jáde sí mi. Whatever angle that war may come from, Olúwa bá mi lọ pàdé ẹ̀. Lord, go and meet me from there. Meet the war from there. Torí a ò ní agbára, Ọlọ́run ní agbára wa. Because we don't have power, God is our power. Òun la ṣe ń bẹ̀ lálẹ́ yìí. And that's why we are begging him tonight. Ibikíbi tó bá fẹ́ gbà jáde sí mi ní 2021. Anywhere the war want to come against me in Olúwa ló 2021, bá mi pàdé ẹ̀. Lord, go and meet that war Ó yá there. àdúrà. Ibi tó bá fẹ́ gbà jáde sí èmi àti ilé mi. Ọlọ́run o, bá mi lọ pàdé ogun náà. Jésù Olúwa wa, àmín. Ẹ̀yin ènìyàn Ọlọ́run. People of God, Èdè tí bàbá pè fún wa lánàá yẹn. the language our father spoke forth to us yesterday, Pé kí àṣeyọrí kí ó rọ̀ wá lọ́rùn. that success should be easy for us. Èdè tó le tó ní agbára ni. It's a powerful language. Ọ̀pọ̀lọpọ̀ là ń pè ní aláṣeyọrí tó a ti táàgì ẹ̀bọ̀ tí wọn ò rí àmì àṣeyọrí lára wọn. A lot of people have been tagged successful people, but there is no manifestation of success in their life. Ẹ wo bọ́n ṣe frame ọ̀rọ̀ yẹn fún wa lánàá yẹn. Look at the way he framed the word yesterday. Ilé tó ti parí ṣùgbọ́n tí a ò lè parí rẹ̀. A house that had been completed but was unable to be completed. Wọ́n fi ẹnìkan ṣe àpẹẹrẹ fún wa lánàá nínú àdúrà tá a gbà yẹn. He used someone as an example yesterday in the prayer that we prayed. Ilé tó ti parí ṣùgbọ́n tí a ò lè parí ẹ̀. The house that is completed but cannot be completed. Aláwọn ènìyàn náà tá à ń wò bí aláṣeyọrí ṣùgbọ́n a ò rí àmì àṣeyọrí lára wọn. We have seen people that are successful, that they call them successful people, but we cannot see the sign of success in their life. A ó tún tún àdúrà yẹn gbà lónìí We yìí. are going to pray that prayer again tonight. Lórí ọmọ ní gbogbo ọ̀nà mi. On our children, on all our ways. Olúwa fi àṣeyọrí rọ̀ mí lọ́rùn. Lord, make success easy for me. Nínú ọdún In 2021. 2021. Má jò ó nira fún mi mọ́. Let it not be difficult for me Fi any àṣeyọrí longer. rọ̀ mí lọ́rùn. Make success easy for me. Ó yá àdúrà. Jésù Olúwa wa. Amen. Àmín. Amen. Isaiah 43 verse 4 and 5.
Ìwé Àìsáyà orí kẹta lé ní ogójì ẹsẹ̀ kẹrin àti ìkarùn-ún. Isaiah 43, 4 and 5. Níwọ̀n bí ìwọ ti ṣe iyebíye tó lójú mi. Yes. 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 Hallelujah. A ṣe iyebíye lọ́wọ́ ẹlẹ́dàá wa. We are precious in the hands of our Creator. A máa fi verse 5 yẹn náà tún gbàdúrà. Ẹ jẹ́ á kọ́ gba eléyìí. And we are going to use that verse 5 to pray, but let us pray this one. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run. Let us tell God. Tọ́ máa fi èèyàn rọ́pò ènìyàn. If men have been exchanged, if your life is someone's life is in exchange for one's life, Ẹni tó yẹ ká pa tí wọ́n lọ pa ẹlòmíì. the one that they ought to kill, but they went to kill another person. Ábúráhámù mú Áísákì lọ sórí òkè láti lọ pa. Abraham took Isaac to the mountain to be slaughtered Fún ìrúbọ. for sacrifice. Ṣùgbọ́n Ọlọ́run mú ẹran jáde fún Ábúráhámù láti pa dípò Áísákì. But God brought forth a ram for Abraham to slaughter in the place of Isaac. Ọlọ́run ti fẹ́ wa lọ́pọ̀lọpọ̀. God has loved us so much. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run. Let us tell God, Olúwa, Lord, àwọn ọ̀tá tí wọ́n ń lépa ayé mi láti pa. the enemies that are after my life to kill me, Ọba Hẹ́rọ́dù tó fẹ́ pa Jésù. King Herod that wanted to kill Jesus, Ikú tó tọ́jú sí Jésù, ikú yẹn ni Hẹ́rọ́dù yẹn kú. the death that was meant for Jesus was the death that Herod died. Wọ́n fẹ́ ká sọ fún Ọlọ́run. I want us to tell God, Ikú tí wọ́n fẹ́ fi ránṣẹ́ sí mi yẹn. that death that they want to send to me, Àti èmi àti ilé mi. myself and my household, Àwọn tí wọ́n fẹ́ fi ránṣẹ́ yẹn ni kí ó kú ikú yẹn. it is those who want to send that death should be the one to die. Ṣáàdúrà yẹn yé wa. Do we understand that prayer? Àwọn tí wọ́n pète pèrò láti fi ikú ránṣẹ́ sí ilé Those mi. who are planning to send death to my house, Olúwa, Lord, jẹ́ kí wọ́n lọ kú ikú yẹn fúnra ara wọn. Lord, let them die that death. Ó yá àdúrà. Jésù, Olúwa wa. Amen. Ẹ jẹ́ ṣàmì dáadáa. Amen. Verse 5 ma. Má bẹ̀rù. Nítorí Ọlọ́run wà pẹ̀lú wa. Yes. Yes. Èmi yóò ṣà ọ́ jọ. Mọ́mí ó tẹ̀ ti dá. Ibi tí mo fẹ́ lò gan nìyẹn. That's where I want to use. Gbogbo ohun tó ti sọnù tó ti scatter mọ́ mi lọ́wọ́. All the things that are missing, that have scattered in my hands. Nínú ọdún 2020 tí mo wà yìí. In 2020 that I'm in, Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti scatter tó ti sọnù mọ́ wa a lọ́wọ́. lot of things, we've lost a lot of things. Ọmọ ẹlòmíì ti sọnù mọ́ lọ́wọ́. Even some people's children, they've gone Iṣẹ́ missing. ẹlòmíì ti sọnù mọ́ lọ́wọ́. Some people's work has been lost. Even the business tẹ́lòmíì ṣe ó ti sọnù. Okòwò ẹlòmíì has been lost. Ẹja sọ fún Ọlọ́run. Let us tell God, Bó ṣe sọ nínú ọ̀rọ̀ pé èmi yóò ṣà ọ́ jọ. as He has said in His word, that I will gather them together. Nínú ọdún 2021 tí In mo fẹ́ wọ̀ yìí. 2021 that I'm about to enter. Àwọn kan rere tó ti sọnù yẹn. All the good things that have been lost, Olúwa máa ṣà wọ́n jọ fún mi. Lord, gather them together for me. Gbogbo tó ti nù lọ́wọ́ mi. All the things that I've lost in my hand, Bóyá ọmọ ló ti sọnù lọ́wọ́ wa ni. either children, Olúwa máa ṣà wọ́n jọ fún mi. Lord, gather them together for Ní me. orúkọ Jésù máa ṣà wọ́n jọ fún mi. In the name of
of Jesus. Ó yá àdúrà. Olúwa máa ṣàwọn jọ fún mi. Ó lè jẹ́ owó ló ti sọnù lọ́wọ́ wa tá ò lówó lọ́wọ́ mọ́. Olúwa máa dá wọn padà fún mi. Tó bá jẹ́ iṣẹ́ ni, bóyá business tá à ń ṣe ni, ẹja bẹ Ọlọ́run. Olúwa máa ṣàwọn jọ padà fún mi. Jésù Olúwa wa. Amen. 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 Ẹ ka verse 6 ma. Verse 6. Èmi yóò wí fún àríwá pé dá a sílẹ̀. Yes. Má ṣe dá a dúró, ó tiẹ̀ ti dá. Èmi yóò sọ fún àríwá pé dá a sílẹ̀. I will say unto the south, give up. Èmi yóò tún sọ fún gúúsù pé ẹ má dá dúró. And I will say unto the north, do not withhold. Ẹ já sọ fún Ọlọ́run. Let us tell God. Gbogbo ohun tó dá mi dúró ní 2020. All the things that held me bound in 2020. Tí mo ṣe ń wọnú 2021 lọ As báyìí. I'm entering 2021. Kí n máa gba ìtúsílẹ̀ lórúkọ Jésù Let me Olùgbàlà. begin to receive deliverance from them. Àwọn tó dá mi dúró yẹn tí mo kọ̀ wà ṣá. All those things that have held me bound. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ tí mo gbọ́ lálẹ́ yìí. According to your word that I have heard tonight. Àwọn kan wọ̀nyí tó dá ayé mi dúró yìí. All those things that have stagnated my life. Lórúkọ Jésù Olùgbàlà. In the name of Jesus the Savior. Kó máa tú ayé mi sílẹ̀ báyìí. Lord, let them release my life. Kó máa tú ayé mi sílẹ̀ báyìí. Let them give my life up. Ó yá àdúrà. Àìríṣẹ́ èyí tó dá ayé mi dúró. Àìríṣẹ́ fi ayé mi sílẹ̀. Yes. Jésù Olúwa wa. Amen. Mo fẹ́ ká kọrin yìí. I want us to sing this song. Àwa gba àdúrà méjì. Wọ́n á gbàdúrà lé lórí fún wa. We will now pray 2 prayers and they will pray on it. Olúwa bẹ́ẹ̀mi náà ṣe o. Jésù bẹ́ẹ̀mi náà ṣe o. Ohun rere ń bẹ nínú mi má ṣe jẹ́ kó nira. Ṣó ti yé wa? Kì í ṣe ẹ dúró. Kì í ṣe wípé àti ṣe ló nira. Ṣùgbọ́n mo ní ohun rere nínú tí mo fẹ́ gbé ṣe ní 2021. Tí n bá dẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe, má ṣe jẹ́ kó nira fún mi. Àdúrà tá à ń gbà nínú orin yẹn nìyẹn. Olúwa bẹ́ẹ̀mi náà ṣe o. Jésù bẹ́ẹ̀mi náà ṣe o. Ohun rere ń bẹ nínú mi má ṣe jẹ́ kó nira. Ó yá o. Olúwa bẹ́ẹ̀mi náà ṣe o. Ọlọ́run ayọ̀ babalọ́lá. Jésù bẹ́ẹ̀mi náà ṣe o. Hey. Ohun rere bẹ nínú mi má ṣe jẹ́ kó nira. Alágbára wá bá mi náà ṣe o.
Jésù o bẹ́mi náà ṣe o ohun rere ń bẹ nínú mi máa ṣe jẹ́ kó nira Ọlọ́run ìyanu. Olúwa bẹ́mi náà ṣe o. Ẹ ò kọrin. Jésù bẹ́mi náà ṣe o. Alágbára ohun rere ń bẹ nínú mi. Máa ṣe jẹ́ kó nira. Ohun rere ń bẹ nínú mi. Mo bá ṣe nínú ọdún 2021 o mo bá ṣe ayọ̀ ń bẹ nínú mi mo bá kó hàn síta ohun rere wà nínú mi mo bá kó yọrí Olúwa bẹ́mi náà ṣe o lọ́dún tuntun Jésù bẹ́mi náà ṣe o ohun rere ń bẹ nínú mi máa ṣe jẹ́ kó nira Olúwa o. Olúwa bẹ́mi náà ṣe o. Alágbára gíga. Jésù bẹ́mi náà ṣe o. Ohun rere bẹ̀ nínú mi máa ṣe jẹ́ kó nira. Mò ń expect ohun rere lórí ọmọ tọ́lọ́run fún wa. Yes, mò ń expect ayọ̀ lórí gbogbo àwọn ọmọ ìjọ ṣèṣe òkè ògo. Mo expect testimony. Mo expect ìròyìn ayọ̀. Yes, Olúwa bẹ́mi náà ṣe o. Jésù bẹ́mi náà ṣe o. Ohun rere ń bẹ nínú mi má ṣe jẹ́ kó nira. Kí lẹ ti sọ? Olúwa bẹ́mi náà ṣe o. Olúwa o. Jésù bẹ́mi náà ṣe o. Ohun rere ń bẹ nínú mi máa ṣe jẹ́ kó nira. Bóyá ohun rere ń bẹ nínú mi. Máa ṣe jẹ́ kó nira. Ohun rere ń bẹ nínú mi. Máa ṣe jẹ́ kó nira. Ohun rere ń bẹ nínú mi. Máa ṣe jẹ́ kó nira. Alágbára ohun rere ń bẹ nínú mi. Máa ṣe jẹ́ kó nira. Ohun rere ń bẹ nínú mi. Máa ṣe jẹ́ kó nira. Olúwa ohun rere ń bẹ nínú mi. Máa ṣe jẹ́ kó nira. Ohun rere ń bẹ nínú mi. Máa ṣe jẹ́ kó nira. A ó wá sọ di àdúrà o. We will now turn it to prayer. Olúwa Lord, 2021 tí mo fẹ́ wọnú èyí. 2021 that I'm about to enter. Ohun rere wà nínú mi. I have good things in my heart. Mo tún expect ohun rere lórí àwọn ọmọ tó fún I'm mi. also expecting good tidings for my children. Jésù Jesus, má ṣe jẹ́ kó nira fún mi. let it not be difficult for me. Má ṣe jẹ́ kó nira fún àwọn ọmọ mi. Let it not be difficult for my children. Ohun rere ń bẹ nínú mi. I have good things inside of me. Olúwa má ṣe jẹ́ kó nira. Let it not be Ó yá àdúrà. Kò gbọ́dọ̀ nira fún mi. Ohun rere ń bẹ nínú mi láti ṣe. Má jọ nira fún mi ní 2021. Àwọn ọmọ ológo yìí, mo ń expect testimony ayọ̀. Mo ń retí ìròyìn ayọ̀ lórí wọn. Yes, kò gbọ́dọ̀ nira fún àwọn ọmọ wa nínú ìjọ yìí. Jésù Olúwa wa. Amen. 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 Àdúrà kan tó kù náà lélẹ́yìí. This is the last prayer. Má fẹ́ ká kọrin yìí. I want us to sing this song. Bí kòrónà bá ń pa lọ́tún o, tó bá ń pa lósì o, lórúkọ Jésù o kò ní wọ
lémi rárá. Ṣé ó ti yé wa? Bí COVID-19 bá ń pa lọ́tún tó ń pa lọ́sì. If COVID-19 is killing left and right, Lórúkọ Jésù kò ní ya ilé wa. Amen. In the name of Jesus, it will not befall us. Mo láìkí fètì bàbá tọ́lọ́run fi ṣe alákòóso wa nínú ìjọ yìí. Unlike the faith of the Father that God has put here. Wọ́n ní àwọn abide pẹ̀lú gbogbo òfin tí wọ́n ṣe nípa coronavirus. He said, truly you abide by all the COVID-19 protocols. Ṣùgbọ́n But bí corona bá bọ́ sí orí ara wọn báyìí, if the virus lands on his skin, ó ló máa kú dànù ni. that it will die. Ẹ jẹ́ kí òróró yẹn kó ṣàn bẹ́ẹ̀ yẹn lọ sórí wa. Let that oil flow onto our heads. Ẹjọ́ ó ṣàn, ẹjá tàpù sínú ìgbàgbọ́ yẹn. And let us key into that faith. Pé tó bá bọ́ sí ara mi, ó máa kú dànù ni. That if it falls on our body, it will die. Ẹjá kọrin yẹn. Let us Corona sing that ń song. pa lọ́tún o, ó bá ń pa lọ́sì o. Lórúkọ Jésù o kò ní yà lébi rárá. Corona ń pa lọ́tún o, ó tó bá ń pa lọ́sì o. Lórúkọ Jésù o kò ní yà lébi rárá. Corona ń pa lọ́tún o, tó bá ń pa lọ́sì o. Ó yá o, lórúkọ Jésù o kò ní yà lébi rárá. Corona ń pa lọ́tún o, tó bá ń pa lọ́sì o. Lórúkọ Jésù o kò ní yà. Amen. Amen. Lórúkọ Jésù kò ní ya ilé wa. Amen. In the name of Jesus, it will not come near our dwelling. Mo fẹ́ ká lo ìgbàgbọ́ bàbá yẹn ká fi gba àdúrà yìí. I want us to use the faith of our Father and the Lord to Bó ṣe pray. sán yẹn náà la máa fi gba àdúrà yẹn. Àdúrà kan tó kù náà nìyẹn. As he has said it, that is how we are going to pray, and that's the last prayer. Ẹ já sọ fún Ọlọ́run. Let us tell God, Bí COVID-19 bá bọ́ sórí ara mi if COVID-19 lands on our skin, tàbí sórí ọmọ tó fún mi, or on all the children that you have given me, Olúwa jẹ́ ó kú dànù. Lord, let it die. Bó ṣe sán náà nìyẹn. That was how he Wọ́n said ló it. máa kú. He must die. Ẹ já wá sọ bẹ́ẹ̀ pé ìwọ corona tó bá bọ́ sórí ara mi Let us say, Corona, if you perch on my body, tàbí orí ọmọ tọ́lọ́run yọ̀ǹda fún mi, or on all the children that God has given me, kó kú dànù. let it die. Ó yá àdúrà. Jésù Olúwa wa. Orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run àdéhùn àgbẹ̀yìnga. Adúgbò lọ́wọ́ yín nítorí ẹ pàṣẹ fún wa lọ́dọọdún wípé kí a máa kóra wa jọ fún ọjọ́ mẹ́ta lóòrèkóòrè lọ́dọọdún náà lẹ́ ń fi ọ̀rọ̀ wa ṣèyanu. A tún ti kóra jọ lọ́dún yìí, a ti gba àdúrà ọjọ́ mẹ́ta náà. A gbé yín ga nítorí ẹ̀yin Elédùmarè lẹ́tún jẹ́ ó ṣe é ṣe fún wa. Olúwa gbogbo wa. Olúwa gbọ́ yín wá. Olúwa gbogbo wa. Olúwa gbọ́ yín wá. Olúwa gbogbo wa. Olúwa gbọ́ yín wá. Ẹ ti rán ọ̀rọ̀ yín sí wa wípé nínú ọdún tá à ń lọ yìí a ó ṣe àṣeyọrí nínú ìrọ̀rùn.
ó dá wa lójú wípé nítorí a ti fi sí àdúrà àní ọdún náà yóò jọdún àṣeyọrí ṣùgbọ́n kò ń ṣe àṣeyọrí nìkan pẹ̀lú ìrọ̀rùn àgbà ọgbọ́n wípé bẹ́ẹ̀ ni ó rí nínú ọdún náà a ò ní mọ ìnira ó ti dáwọ́lé wa lórúkọ Jésù ní gbogbo ọ̀nà ẹwà rẹ yóò wà lára wa ọdún yìí ó tún fi lé wípé aláti ṣòwò àdúrà abẹ́ ọlẹ́ẹ̀kan sí lálẹ́ yìí engine tí ń gbàdúrà tí ń ka ọ̀rọ̀ rẹ ní gbogbo ìgbà nínú ọdún tó ń wọ́n lọ́yìn Olúwa gbé sínú wa jọba jẹ́ bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ a ó máa yìn ọ́ títí ayé la ó máa gbé ọ ga Jésù Olúwa wa. Praise God. Ẹjọ́ tó bá di aago 9 láàárọ̀ la ẹ jẹ́ ká wá sí orí òkè ká lè bẹ̀rẹ̀ ọdún tuntun pẹ̀lú Jésù. By 9 a.m. tomorrow, we are being enjoyed to come to this mountain again so that we can worship Jesus again. Ẹ jẹ́ ká gbàdúrà sómi wa. Ní orúkọ Jésù, omi tí a gbé wá Olúwa yà sí mímọ́. Ọba tó yẹ ká mú láti January wọ December 31st tó ń ṣiṣẹ́ àmì tó ń ṣiṣẹ́ ìyanu tí ò yẹ ká ṣàìsàn. Olúwa agbára tó ti wà ń bẹ̀ láti tẹ́lẹ̀ sẹ́ ní orúkọ Jésù rí níwọ̀n ní àṣálẹ́ yìí. Olúwa sọ di ẹ̀jẹ̀ rẹ Olúwa fi gbàlà Olúwa fi wòsàn ẹ̀yà ara wa dáwọ́ rẹ Olúwa yà sí mímọ́ à ń lọ nísìnyí Olúwa máa bá wa lọ ìwọlé àti ìjáde wa Olúwa má jẹ́ ó méwu dání oore ọ̀fẹ́ tí bàbá ṣe ọmọ tí ẹ̀mí mọ́ kó sọ̀kalẹ̀ kó bá wa gbé láti sìn lọ àti láéláé àmín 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 ní orúkọ Jésù akọ́mọ̀ná wa o. Àwa Isaiah 45 verse 22 kọjú sí mi kí a sì gbà yín là gbogbo òpin ayé nítorí èmi ni Ọlọ́run òṣèlú àlùmímọ́. Hallelujah méje tó rí la o. Hallelujah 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 hallelujah.